eleyi ki a mo gbagbe odakun nitori ti Olorun asin ni ran kakwa fe ki eto yi ki o mo tesiwaju ni gbogbo bi se nbara re bo latodun titi nbo wa awa ko la nto Olorun ni nto eyin Olorun si nlo ni sababi aro wa ki a mo gbagbe awa ti a ba fe se ikun lo fun eto yi eto wa eto Al-hudah na lori account number wa ti a mo npe funra wa ni Jais Bank yen ohun na ni 00 05 103 179 00 05 103 179 Al-hudah Islamic Development Foundation Jais Bank account wa niyan ki a mo gbagbe awa ti a si mo fi sowo si wa na nigba ti a ba ri wa a n reti enikankan wa na ki to na ko le tun mo tesiwaju ibayi lo leyin wa gba na bi a se n kede nipa ori ti oni atayi nipa gbagede ti won mo lọwọlọwọ e mo je ki a gbagbe ati tun se ikun lọwọ sibe na a n ki oniko wa wa o kọlọrun kọ ba wa sin wa lẹsan olore awọn ti n fowo ranṣẹ awọn ti won mojuto ati gbogbo awọn blue clears tawọn naa n sisẹ mbẹ ọlọrun ba wa sin ko wa lẹsan olore ati bọtẹ ti wa ni ọlọrun je o rọrun jọ wọn ba gbe wa lọbẹ ọlọrun je a lọbẹ ẹni to gba fafọ ọlọrun ba alekeola lẹyin wa gba naa akan namba ti ori tẹ ti a mo n pe funra wa oun ni muslim community saki ni Jais Bank niyẹn naa oun ni 00 08 69 83 55 00 08 69 83 55 awa ti a ba fẹ sikun lọ fun bẹ nẹ titi Al-hudah naa ki a mo gbagbe nigba ti a si reti eyan mo ya wa nile ọlọrun kọ ba ni bukun apo yin ọlọrun kọ ba ni san yin ni ẹsan olore amen pẹlu ogun ọlọrun apo ori ọrọ wa ni oro teni ohun naa ni pe ọdun Ileya ọjẹ ile ẹkọ ọdun Ileya ile ẹkọ ni awọn ẹkọ ti o wa kọ wa ọlọrun kọdà kó gbọ aláì níwọnba àkókò péréte tí a ní amen òun ni olùbánisọrọ wa níwọnba ni yíyàn nàná kí a farabalẹ kí a sì mọ tẹtí gbọ wa lọ nígbà tí a bá sì ṣe ojú òpólẹ torí pé àkókò wọn kùnú tá a fi sójú òpólẹ dákun torí tọlọrun orúkọ wa níbi tá a ti ń pè ìbéèrè wa àwọn tá a bá fẹ́ kí wa lẹ́yìn ètò a sọ nígbà tá a lè fi kí wa náà sí pẹ̀lú ogun ọlọrun ọlọrun mọ́sálà ìjẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa kí a rí ẹ̀sán ọdún náà níbi tí ó kú pérépéré àgbo àwọn bàbá tí wọ́n jẹ́ bàbá ẹ̀sìn ọlọ́run bá wa san yín lẹ́sìn olóore o torí pé inú kòkò dúdú yín ilẹ̀kọ̀ funfun tí wá ti jáde ọlọ́run wá tún bàbá wa tún ẹ̀yìn náà ṣe kẹ́ẹ̀ tó lọ kó tún àwa náà ṣe lójú ayé yín kọ́lọ́run kọ́ mọ́ ṣe yín bàbá jẹ́ ọmọ bínú òdodo ọ̀rọ̀ gbogbo yín la kí láti ibi tó ti jẹ́ títò débi tó tún jẹ́ títò dínà torí pé ta bá sọ pé ẹnìkan òun lára wájú kọ́ mọ́ jẹ́ pé àwa ọmọ ti ẹni táwa wò pé ara ẹ̀yìn ni a mọ̀ ti síwájú a mọ̀ wá ti ara wájú a mọ̀ ti lọ ẹ̀yìn ṣùgbọ́n gbogbo yín pátá ni la kí ọlọ́run kọ́ bá ní san yín ní ẹ̀sìn olóore o àkú ọdún kọ́lọ́run kọ́ jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé bẹ̀rẹ̀ ni láyé ta'ala ọdún Ileya ilé ẹ̀kọ́ ni o ẹ̀kọ́ wo ló kó wa fún wa náà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. Subhanallah walhamdulillah. Wa la ilaha illallah wallahu akbar. ولا حول ولا قوة إلا بالله اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين أما بعد أقول السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته ني تتلي كيكيتي الإمام تونتي كيبوكبو جماعة تيوانبوا àwọn tó já wọn àfọ àgbàgbàgbàgbà tí wọn já ṣáájú ẹsìn àwọn tí wọn jó lórí ìlú gbogbo ní tọrọ oníkọbọ tó jẹ pé ìnáwó ẹsìn òun lọkàn wá ọlọrun kí ọba àṣẹ nìkọọkan ní ẹsìn dáadáa lọjọ tí ó jẹ pé ọlọrun nìkan ní ọsẹ sẹńjọ náà ọlọmọjìṣẹ nìkọọkan wà mọjọ ọba jẹ o níbi tí a fẹ rìn lé níta ni yóò sì wù wá kí àwọn èèyàn kí wọn ráyè pé wọlé dáadáa tí wọn ti sọ fún wa pé bàbá ti pè wọlé tá a bá ní béèrè iná ẹ̀ ni ṣùgbọ́n kíkíkíkí ká fàǹfààní lẹ̀ fáwọn èèyàn gẹ́gẹ́ bí àwọn òpin ṣe mọ́ wa pé wọ́n wù wá ká béèrè béèrè ọlọ́run kọ́ sẹ́nì kọ̀ọ̀kan ẹlẹ́sìn dáadáa náà àwọn tí wọ́n ṣe agbátẹrù ètò ètò níní awẹ́ kan saudi boutique àwọn ni wọ́n gbé ìlàjì ètò ti tòní àrípẹ́tì máa ń mú ni gbogbo àwa náà tí a mọ sọwọ́ sí wa ká mọ́ jọ́ rẹ̀ wá sákàǹtì tí a mọ́ náwọ́ sí ọlọ́run ni yọ́ sẹ́nì kọ̀ọ̀kan ẹlẹ́sìn jazakumullah khairan bí táwa ń lọ lé ní òun náà ni pé ọdún Ileya tá a ṣe lọ yìí àrípa ti sọ àwọn àǹfààní tí ń bẹ ńbẹ fún àwùjọ kódà ní tí èsì mùsùlùmí ajẹkọyé wọn pé ọdún yìí àǹfààní gbogbo wa ni o àwa táwa ti sọ ọdún ìta jẹ mùsùlùmí àwa sọ fún wa pé eid al-hudah lamadi rosatun ọdún Ileya tá a ṣe yìí
ile ẹkọ ni school ni kini si ni ohun ti o je kile won mo pe lodo awon alakowe won pe kini kan ni behavioral objective ani pe ta ba sa fe ko mo leko a pe kile a fe ko mu jade lara re a tun a kan mu wa nbe ni emi o wa wura mi won ni o wura re lokunrin lobirin lomode lagba pe nje ko yi se nbe lara re se ko yi si o pofo lara re ti omo ju pe sa rodun se o ko wa tori kiwo lo ye ko be lara wa tori po ni lodun yen pari ta ba ti ki asiri tan la to pari odun leya ta ba ti kasiri tan leni lodun leya se kini lo pari lo fi je pe awe alamisi lana be yen ba gba islam oye so ti ye o fe bi islam oye tori pe ewo ni anabi ni aboro se kini aboro gbo ni ayamul akli washurb ina ni ayamut tashrik na'am odun leya ita fi pe ni ipe innaha au innahu la madrasa pe ile eko ni ohun na ni pe olohun obele da wa to gbe odun yi kale fun wa to se lufin to sa mo pe ni pile tele ko si oni odun ta nabi lo ko olohun to ko wa bere odun leya sunna nabi wa ibrahim ni odun leya si ni se pelu hajj koda to je pe ba se perin ru eran wo la pa koda awon eran to je pe a le pin pa baya bi malu abi rakun pe eyan meje malu eyan mewa ni bi rakun mi eri to gbe ti aji wa na lo gbe ti ohun na wa to pe awa ti a nbe nle bawo ba le pon koko awa ni o se kini a pon bayi bayi ni bi awon se haji de asharaka awon nbe lo fi je pe koda ojo yaumun nahar ojo ogun ta mo peran yen ni won pe nu sharia ni yaumul ajil akbar bal quran se gbe wa ojo aji kini aji nla nla lo fi je pa anfani ta mu wayi komo ba ajo se lomi ko ya se bi aya aji ni aya aji na ni aya ileya si ni a le ri mejeji a le ri ya laarin ara wa laarin ara won suratul hajj aya ele keji di logbon nbe la kokko gboju wo olohun gbe eko to fe ka mu jade ninu odun leya olohun ba mu wa nbe alala aji eko to ye ko mu jade ni bi aji to lo se olohun mu jade fun wa nbe alakoko nbe ninu eko bi meji to wa nbe abi ka pe meta ohun na ni pe a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ola ni gbogbo seta ni ese yi gbogbo wala ta ni ese e dawo pamo e fi peran ni e dawo pamo e fi lo haji ni isare so tun sare so si gbogbo wala ten ko kese nbi odun abi nto lo se haji olon ni anike lo sa won se yen li yashadu manafi alahum alakoko ni yen ke le so kini ke wa lati wa witness awon ti o sanfani fun yin layatal qiyama te ni o le di sanfani te ni je mo sanfani lawujo o tumo pe ba se so du yi inu le wa o ye ka yato pe a lodun yi un ti ba le we se tele won mo tun se kini won change won tun sanfani fun waju di tele lo iyawo le ne o tuwo pe a li yashadu manafi alahum ah inu odun yi mo yato se ko ke ba wo so wa pe a odun tin benta le se kini be ne ni awon owa kan to ba ti gbe wo leyin odun ni wa daada o hulo tele ladugo o bere si sanfani fun won hulo fun won e ki yen tele o dinu kukuku ni bo se nki won aku odun aku yedun ton sadua leyin odun yen na islam fe seku sara re ituju kasawun eyan idu awon eyan ninu islam fe ko se kini ko ku lara re li yashadu manafi alahum ki won o witness bawo la ojo wo se da ta se jo mo gbe ni rorun ajo kirun papo adugo sadugo awon ota sota onkaluku ajo kojo ajo nda lo so islam fe lati witness un jo janfani fun wa awon to ja won to lo se hajj tori ba se npe won halau nigeria awon kan si roni ati lo ba awon to kamo ba awon to gba ibo mi lo koda ta ba je pa awon alase ba lo ni olodun ni ka won ni olowo bo na se danbe be ni e ba de be se newo to na ilu yo fi se kini to fi da eyin te lo be te ja lase te ni e ja won tin si se electrician eyin na tun lo keko kun eko bi na se nbe ti e se kini ti iran ju ta gbo ko waya ja lu enikan be n gbogbo eko ko wa awon to je engineers ba o la se wa tolerant ta ko yan mora a ri won le pe to ba wa ni arun laru ami o hakelebe bawo le bo se mo se pe fun ra won bo won se hakelebe e ko mo fun ha ko se ki on ka ku san tolerate ara won yalla yalla haj haj gugu ba se yen na ba na se nle yen na olodun ni anfani la won ka yo je fun wa ka wa ni olowo ka anfani o si se ku la ujo wa bakana
وَيَذْكُرُ اسْمَ اللَّهِ فِي أَيَّامِ مَعْلُومَاتِ ọlọrun ni ka si le mo fi daruko ohun ọlọrun oba ka mo ranti ohun ọlọrun ni bi awon ojo to se kini ta ti mo to lonka nbe nna awon afa ta won so pe ojo arafa ni keni awon keni ojo odun ni keni oro yesa lo bebe sugbe to ko tan ohun na ni pe lati ojo alakoko ozun zulhijja titi o fi di ojo eleketala re ti o mo tumo pe ojo kerin odun ele ilalaye ta won afa mo se fun wa pe ani azkaru ta npe ni mutlak ale ta npe ni muqayyad sugbon labe awon azkaru ita nse leyin run e la npe muqayyad ita mo se ni gbogbo asiku lati pe ka tun lekun be ohun le ta pe ni mutlak ta ke mo se lo won wa ni mafhumu tin je dhikru gan fun ra re idani leko wa nbe aye bi ta tin keko pe ala ali leleyi haram leleyi gege bi aya tolorun so fa nabi pe awon olorun oba anzalna alayka dhikra azu adhikri kale fun wa nabi litubayyana linnasi ma nuzila ilayhi lati mo salaye fawon eyan un ta so kale fun won wala halahum yatafakkarun ni pari aya yen ko tori pe nigba to olorun wa nyu awon ti o ra sikri se ati un ti o prompt eyan ti o tiyan lo bi mo ran ti olorun olorun ni alladhina yadhkuruna la qiyaman wa qu'uda aya to wa saaju e ni pe olorun ni inna fi khalqis samawati wal ardi واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار لما فافني اذكر يوك مسبي لا اله الا الله الله اكبر الله اكبر سبحان الله انك تنسي اليكون لكو ادجو اسين احكام الفقهيه lawon ta nse nu owo wa ni ba se je ba se mu ni laarin loko laya ni ikeko yen na ara adikiri labe aya yen ta mu wa bi imam an-nawawi mo isalaye lekun rere ni pe aya yen ni n toka pe adikiri e se subhanallahi nikan ki se la ilaha illallah nikan ki se la hawla wala quwwata nikan pe koda imo keko esin eleyan la fi rinu awon afa lati ojo akoko no zun zulhijja won le pa won mutira bayi ta won fi se dan leko fa won yen titi ti o fi di ojo arafa o tori pe isedani leko yen na min dimni dhikr ninu ayen ti olorun oba ina lo wa labi aya yen ati oro awon nimo tun salaye e olorun wa na mo ran ti ohun olorun oba lori kini alama razaqahum min bahimatil an'am lori awon tolorun se fun wa lori awon eran awon edaba tolorun da ko fun wa nu suratul an'am rakumi ni malu ni agbo ni oko ni ako won atabo won ti gbogbo e lo nje kini ti lo nje mejo samaniyat aswajin gege bi aya yen se gbe wa fun wa awon eran ko yi a ri pa menu ba fun olojo ojejo ka wa ni owo bọlọrun se le won fun wa ka wo bọlọrun se le won fun wa ta a pa won a nje won a se won bo se wu wa awon na si gba ile tori pa olorun lo le won fun wa a mo ran ti olorun lori be ati mawon e ko jade ninu eleyi na fun wa sugbon iran ti olorun oba tolorun ni li yadhkuru isma allahi yen nibi awon ojo to lonka se mo pe awon ojo ta wo lo laye na lodo ti wa a mo nka re sugbon lodo olorun oba wa olorun oba mo nka re maalumati lojo temi o lo nnu igbesi aye mi le ti woni o lo ninu igbesi aye re a je ko won laya yen se kini in to ka fun wa ka le mo ran ti olorun idan in juwe pe iran ti olorun oba yin tolorun ni a se yen o fi itadrib wal mumaratha olorun train wa olorun ko wa leko lori kini ala ikdhari min dhikrihi kale mo kun lopolopo fun iranti re torari sahaba to lo bi anabi lere pe wa anabi se kilo fun mi anabi ni mo je ka hun re ogbe nigba kan je ka hun re omo re gbedegbede fun se kini fun re ti olorun lo fi je ki gbogbo suhunul aya gbogbo nta se nu aye pata ni a ri lana lodo anabi pe to ba fe se bayi to ba fe joko o se bayi to ba dide o se bayi to ba fe je o saskaru bayi to ba fe sun o saskaru bayi to ba ji o saskaru bayi ko mo je pe ejo owuru bo ti o ko ba wa lal kiyama la mo se kini la mo so wa akthir dhikra fil ardi dauma li tu dhikra fi sama idha dhakarta ko lo le mo ran ti wo na la bi aya pe fadhkurni fadhkuruni adhkurukum e mo ran ti mi olohun emi na mo se kini imoranti eyin na tori pọlọ won oba tele ohun ewu le gbagbe eda nigba kan ni pe a ka le kun ọlọrun train wa ki azkaru yi ko le se kini ko le ma wa lara tori pe a ri pe lawujo nisin ta ba ti kirun a mo se ran ti ọlọrun
elomi to ba ti salamo gbara bayi afkaru tan nabi ni ase ki ti ese tele sugbon olohun fe olohun se tedribu fun won ati mumarasa ko marasa re ko practice makes perfection al mumarasa tusidu al maharra ko ba le lekunle ni ti o ti iran ti olohun ti o se kini ti o le ni enu re daada lo fi je ki nbi pe ka gbajuma won ke yi anfani to olohun laari nbe ta ba woye si a ri pe ko se on ta fe se laye ta le hulo fun ra wa ati fun mola keji ta wo jo wa ni o si fi hulo fun abi o ba je ka doju ko esin lo kan na won afa fi ni wa al rahaita ka mithli din manfa'atan wa al rahaita ka mithli din manfa'atan lil abudi tusilu ala likaramati oni wa al rahaita an bi wona emi na mbira mi mo ti bira mi wa ku wona al rahaita ka mithli din manfa'atan pa in ka jo se yan lanfani layat al qiyama to ke bi to ba yo si ode ni aponle lodo edeyan lodo al jannu lodo oba to da o koda lodo awon ereko to le sanfani fun wa ti oni je pe anfani lagboja lo hulo fun ko hulo fe ni won ti so ni den ti o lanfani gbogbo aye ata fil qiyama ohun ne ko si un ta le gbese gbesin wa al ra'i ta ka mithli din manfa'ata lil abudi tusilu ala al karamati ohun to le gbeyan de ipo to gaju ipo to gaju san popo to gaju nnu ta mo toro lal qiyama anabi olohun ri safu e fun olohun fa anabi laga wasila ta mo so ta ba perun tan ta ba wa nle yoba ne mo wi tọlọrun si fi promise amedi anabi sallallahu alaihi wasallam pe asa ayyabu athaka rabbuka maqaman ma'muda awani oki allahumma adhi ida wa tutamma wa salatul qahima atil muhammad al wasila wal fadila so wa ba'athu maqaman ma'mud aye yen be yen ba ti sesin ba nabi sese ti o fesin rare aye yen bo se ga to pa nabi ni kela mo toro e fun yen a si fe ba nabi kegbe ninu aljanna ko si un ti o gbe yen debe owo ko afi owo ta ba ni ta ba lowo yen si esin alafi ara ko afalafi ta ba ni ta lo si esin ibirin pe omo ile oba ni mi omo ile joye ni mi afa ni afi gba ta ba lo gba won kan yen si bo si di esin ta ba ti lo si bi esin ko ni sanfani fun yen ila awuri tu silu alal karamati lila abudi tusilu ala alkaramati pe ko si nkan to le gbe yen depo giga to je orere re bi o ba je esin e ti e ja wa pere arinu awon afa wa ninu islam ti won obi mo laye sugbon wo le mo gbadura lojumo shekul islam bin taymiya afa wa al imam an-nawawi koda imamu tabari gbogbo awon ta kai koda won ni yawo depo won se kini depo won obi mo won se ge lo fi se ko ta ba nka ka mo wo teni ta fe buje ko fi so pe ni o fi fe yawo imamu nawawi ko se kini ko fe yawo imamu tabari sultan mufassirin ko se kini ko fe yawo ko ni yawo depo yo bi mo sugbon ko won loni o hu loju awon to se kini to bi monu aye lo wa al raita ka mithli ad-din man fahata lil abudi tusilu ala al karamati al dako al soro esin ka mo dako al soro ima allahu rahmatan wasi'a feni ko kin wa bi ka ti e papo pe ro ima allahu rahmatan wasi'a tori ko mo si si adua kale lọlọrun fini li yashadu manafi alahum anfani eleyi tari anabi wa ibrahim tabade bi oro anabi wa ibrahim a ri pe an soro won ni sato tin alayhi salatu wassalam o ko won seku makomu ibrahim seku ki lo se owo ni se bi na murusu lowo firaun ni oba ni koda baba da ko won ko se ni ke ton bi re to so mo re ni firaun tori bo se lowo to kọsẹni kẹti ọsọmọ rẹ ni korun kọsẹni kẹti ọsọmọ rẹ ni namurudu kọsẹni kẹti ọsọmọ rẹ ni amana ṣùgbọ́n àwọn eléyìí ó kọ wọn di ohun tí gbogbo ayé ń ṣe kíni tiwọn rántí ẹ tí wọn tún dùn wọn tó àdẹni àdúrà torí kíni liyesh adu manafi ala torí pé ara wọn kìkì àǹfààní ni láfi bí wọn náà pé àtijọ gbajúmọ̀ sìn níwọ̀nba àwọn ọjọ́ tó lọ yìí ọlọ́run fẹ́ kọ́ sẹ́kù lára rẹ
liyashadu manafi ala wala fi bere pe alraheetaka mithli ddin manfa'a wa alraheetaka mithli ddin manfa'ata lil abdi tusiluhu ala al karamati pogbanti won wa giga on to gbadjumo sa ni kini ni esin inna akramakum indallahi atqakum eni alapon le eni abi lodo olohun oba le tin paya re eni ke o si ni je tin paya olohun afa tin se kini tin se sin olohun be ba ti wa npaya olohun tolohun ba ti ni fe yan ko si eni yo ti ba ti nbinu re olohun mo se kini yo mo binu yo si mo yeye eleyi be eleyi ni eko alakoko ta so fun wa pe liye shadu manafi alahun eleyi ta so fun wa pe al ikdharu min dhikrillah ahun to ti stiff ti ran ti pe orin kokuko isokuso asikase to olohun wa pe ahun re yan olohun fe drill e ko le se kini ko le le si bi iran ti olohun lo fini la akoko ojo meteta la yen e sa kun lopolopo fun re ti olohun e kun lopolopo fa won se olore lo kem na won afa fi so fun wa pe bo ba fe ko leyin laye to fe ko olohun oba wa ko mo be laye bi eni ti o sinu aye oni alayka bi dhikri llahi fi kulli lahzatin alayka bi dhikri llahi fi kulli lahzatin fama khaba 'abdun lil mu'min yadhkuru fama khaba 'abdun lil mu'min yadhkuru oni alayka bi dhikri llahi to ba fe soti laye atal kiyama kodan bi owo to nse yen na tori aso fun wa pe iran ti olohun ni pe motaja ewo iran ti olohun ni pe mo se jamba nbi oja tita iran ti olohun ni pe mo ririn kurin iran ti olohun ni pe mo soso ku so mo mumu kumu la fi so fun wa pe ohun to ni se pelu al halal wal haram min dimni dhikr kama qala al imam an nawawi rahimahullah tafsiran li ayati al qur'an to ko awon afa ni anzanna ilaka dhikra woni hadisi ni dhikro ibeyen tolon tun ko mo fi salaye adhikiri mi ti se alquran lo fi je pe ifzu olohun fun alquran ati fadisi a ri pe gbogbo awon ara awon nabi olohun to koja o ni ri pe do ifu leleyi won le poro nabi musa lo suwa anabi isa se bayi suwa anabi lada se bayi moro ta nabi to ba so won ti pele to so yi do ifu ni maudu ni hasan leleyi sahihu leleyi o lesele lara ifzu pe olohun pe hadisi na ni dhikiru ninu aya yen leleyan na wa ni won fi ni ka keko nipa ala ile ati aromu pe ka mo ba kolu ba si mo bara wa lo lawujo pe labe adhikiri tolohun ni to fi traini wa ninu awon ojo odun yi ina lohun na wa ni won fi wa ni to ba fe sori le laye kiam to fe soti aleika عليك بذكر الله في كل لحظة فما خاب عبد للمؤمن يذكر فما خاب عبد للمؤمن يذكر للمؤمن يذكر اروتي مانا تي اولون اوبا كوني اوني ايرو اني بي ما خاب كوني بوفو اي بي او فو بوله كو وارين كانكان مو ايرو baya gbogbo to ba fe se laye re a ri pe ko da ngba ti anabi sallallahu alaihi wasallam juwe fun wa ta ba fe fe yawo anabi ni owo na opataki awon yen mo tori e fe yawo ewa opataki awon yen mo tori e fe yawo ibiran awon yen mo tori e fe yawo sugbon alayka bi dhati din tori pe esin na fun re adikiri ni to ba ti di mesin anabi ni o ni fowo se kini o ni fowo bole eleyi be eleketa ouna ni eni ti olohun oba ni ki odun yo je sunna re anabi wa ibrahim ati so fun wa boya lojo ojojo atawon aye mi na pe ko sibi ta nabi ibrahim ti so po olohun to ba fun mi lomo npa omo fun wa olohun ro tori nu ese to tobi ni ke yan pa yan sugbon olohun mo se dan o feda koda ni ohun to le koda ohun ta nabi ibrahim ri ati so fun wa ngba to so fun mo re pe rahait arafil manami anni adhibahuka o si mo pe ruhu yal anbiya wahyun alata wa nabi olohun bala wahayu ni ise olohun pe se ase ni lomo na bi so fun pe ah iwo aba mi se un ti won pa o ni ase ko do won o so pe instead of siru un ti aba re ri fun ti o mo de leyi ka ko so pe se un ti ori loju ala kan se un ti won pa o lase emi ni o si ni suru baba yen na ni suru
yo ba so pe ologun na kan ke se re oti kini eti omi omo eyo kan soso to bi ko lo nge confirm re pe adan o to gaju ni e je ba won baba tun bi wa won ya tun bi olon ko ba se dada fun yin a tun be laye won tun ti lo olon ko ba ke won won mo so pe ah olon je ke egbe yin wa ni e ko bi ke won mo so pe ohun fe ku ni e bi ke won mo toro ku ni tun mo re ta bi mo pe ife ta won obi wa ni si wa ko se ohun ta le fi se fa won obi baba mo so pe ikuti o ba pa omo mi ko se kini ko pa mi ke leyin o sa mo se kini komo gba waju seru omo nlo to wa ni hulo ana ibrahim e okay ina lo ni o si wa lala be ah ase olodun de o so fo mo omo na ni suru ohun na ni suru ko dogbon si to adan o lo de bawo ala ni wala lo fi ya keferi ala lo mi ri la al imam to fi ko ninu islam ala lola ni fi ngbebo ala lola ni fi wegbe aye ala lola ni fi lo nwole fun pa ko tun gbe kora awon tun npe ni cross mo to lo cross bi se aye re ni ti se kini cross eh ni muslimi muslimi straight path lo e ko rin latan tori be ah o wa ni omo mo lala oya eko wa ni idul adhiya lamadirasatun ile eko ni eko be ni o ngbo wa momo alon gani ah kor so dekta ruhya kadha inna kadhalika najzil muhsinin ah ala tola aseta pa o ti muse po ti e ti domo re dubule pe o fe pa ke se pe nkan ti pa omo re saju ani ibrahim o so fo lohun pe won se kini won pa omo ala yen koda ninu aya yen won nigba to mo so fun pe if al ma tu maru ke se won pa o la se won o wa ni dhiga mudari tori pe litikirari ruhya tori pe ala yen in la continuously to ba la loni yola lola lo fi je pe ma tu ma pe n tu mo pe ase ti won pa o to ri le mo le mo le mo le mo ke se kan soso pe o aba mi muse olohun wa ni ah ah o se be omo o mu ase awo olohun oba se olohun ni inna kadhalika najzil muhsinin allah akbar on to se yi ba se sawon to se to je muhsin lane so pe na o marotibul iman ine ni alkini al ihsan huwa ohun ni ka mo se nkan bi pe ka mo ko minu olohun pe olohun ri wa ko ti e mo ru yelemi wa pe olohun o se kini ko ri wa anta abudallaha ka annaka tarahu fa in lam takun tarahu fa innahu yarak o ti gba pe ko si koro ninu to ba se laye olohun ni be la se mo se fa won eni daada awon al muhsinin ba won ke ba ti e claim we pe o do ko fun lana eta won la latan tori bayi olohun wa ni koda won ta ase ta pa oyi inna adha beni ki o ba mo ladan o lo fi pe ko mo ku fun yan dan won la ni o ka to ase pe ko wa pe yan lo pa omo re funra re se ko ko bere pe si o si ere olohun inna adha un idan o ta se fun oyi la wal bala'ul mubin olohun ni adanwo to clear to wa glaring ni pe ko mo toju eyan ku ka ta pe awon la gan la ni ko se kini ko pa olohun ah adanwo la lele adanwo to clear lele olohun wa nigba to ti gba fadaina ubidhibi in azim afi erin la la to to erin afi ropo fun awon azaru pe aye bayi ni iye odun bayi ni ke se padi sa nabi kan lo se kini lo gbe wa awuru were awon israeliyat lo je pe akoraduo ninu ta alquran gbe wa fun wa ka mo ba ko mo si itola almumilla lata tori bayi olodun ni aferin ropo fun o tun mo pe gbo awa na en go te pe ajo loko pe in sa pale an ke se pe faari lo fi se kini lo fi se la fini aidul hadhiya la madrasatun o pa pe ijosin la fe se koda ora so odun faya ora fo mo wogin ora fun rare pe tori pe erin odun pataki ju aso odun lo ke lo mo wi erin odun inwo boya yawo le abo mo to sa ba re di baba buruku tori pe ko ra so odun fun yin a e ko le ya ni o si lara re o inwo yawo odi ti sele tori koko re o se kini ko ra so odun abi won na gan to ti e je ko baba fun ra re ne o tori pe won ni ora so owo so titun lo se idi ora so titun wo inu re wa n ba je pe odun yo ti e dun ah o mori olohun o mori olohun gege bi o ko aso kan nile yoruba aso ni to ba ne pa baya tegun o fe won pe kin to kini kin ta lafia ko sun total afia olohun wa ni aropo re fun o tun pa wa na gbogbo bi tun ka ku ti to o jale ran leran o lu jibiti ogun re na ni to mu ti bo je pa won alamo ri re ku si bi kan o sa wo pe ibada leleyi ke se perin la se kini la jeri toro wo ta fi ragbo ta fi roko o gbo le ta sa fi ra pe ala se kini a fi se josi fọlọn olohun ni wo na o
awon obanuje ti ene ba se fi ran ropo fun Ibrahim to pe ran le yin n pa yi awa ni a se fi dia fun wo na a saradi bail out se ko joba won ko won fun bail out gba ta won wa la sele pe awon state kan wa ninu gbese olodun ni a fun wo na ni bail out ninu awon ade o to wa nbe oro ni abayo a se fi dawo fun wo na awon bi ti fi dawo ti wa nu seria ni o ke se fi dawo ti ode oku wa fa deyina ubidhibin adhim olodun wa ni latan tori un to se yan o aniki yin re omo seku sanaa athan eh yin dada aseku fana bi ibrahim olodun to ani an ibrahim ifun rere dada idekun alafia ni omo je ti e a je pe wa na ta na ba se leya bo se to ati bo se ye ni ijosin ni igba folohun be nti wa ni omo ri olodun kadhalika najzil muhsinin olodun be la se sesan fa won to je ni re innahu min ibadina almu'minin o tumo ko odun ta se ko de elomiin to je pe nbe to ba nigbagbo nu odun ye pesan kan be nbe titi demi re pada o to re nti o ra won ta nso ile nti o nigbagbo ninu awon ore ti nbe ninu odun yen ko de eni to ba je pe o se leya daada to je agan tele a nfun oni ro pe pelu ogun olodun to ba se ba ni ibrahim se se ngo ni ori bi shara leyin odun nigbo se be to olodun wa ba sharna ubi isaaqo nabiyyan min as-salihin nigba to omo yo kan so toju npon ne to fe pa lo fi je pe esin niyan pe baya se siaka ni isaaq ni yan pa oro awon mo israeli ya ti nu bible leyan lo wa ke se isaaq baya yen ge se gbe wa chronological arrangement bi story yen se nbo wa olodun ni nigba to se yen tan basharna ubi isaaq nabiyyan min as-salihin awani obi mo o to bi isaaq eyo keta to npon loju tele o mu mora asoburu ala to atilla awa ta tun wa pa mo atun ni eperin tun jo je atomo yen a to a fun olomo mi lodun tin bo ke si omo eyo kan yi nikan lejo se kini lejo mo se dununre olodun ni koda ko tun wa do be o tun mo pe awa ta ntaja gbogbo owo ta nse eko la nko ni ta ba nfe bukun ileya ta ba se bo to ati olodun wa barakna alayhi wa ala ishaq as afi al baraka si gbe si aya nabi wa ibrahim koda al baraka re o tohun ta so pe olohun gege bo se salbaraka fun lagbaja ke se pe wu albaraka lagbaja salati ibrahimiya pe ke ma ba rokta pe ana ibrahim o ka kuru ilana re o pare pe bilana ibrahim o se pare iwo lo se to jo pare iwo lo je ko ka kuru ni un ta so mi salati ibrahimiya ke se pe olohun wola tanabi ibrahim kamati mbembe tashbihu ni pe bo je ku won e lo se fun lagbaja bo won e ti mo so olohun to se ti rabi elewe ohun na ni o se ti alaso rabi alaso ntumo re pe olohun wo to salbaraka tanabi ibrahim se ti mine fun mi ke je olohun wola anabi ibrahim tama tuke wulodi koda wala nabi so mbi ke pe emi la dua anabi ibrahim ke rabbi athfi rasulan minhum yetlu alehi tori pe awon rado oromodo mo anabi ibrahim ninu anabi wa ismail ni gbogbo awon anabi olohun lara la anabi anabi sallallahu alaihi wasallam ti jade lara ishaq ni gbogbo anabi omo israel ni won ti se kini ni won jade latara ti e ato to orire tara re fun olohun wa ninu won o tun mo ko wa na ta wa na nbe loni ta ba du ore olohun wo mi nduri yatihima awon to ba sodun yen na ba won to hun na se se ta won na si gba wa folohun albarke o mu awon na daru agan le won yo se kini yo bimo eni ti nwo ti to fe di wahala fun to lonjo ti so yo raru so nke oko won da ilu won rorun olodun ibe la se fa won na awon kini muhsinun ninu awon aromodo moni ara won daada ta won oje muhsinun bi ta nabi yen wa zalimun li nafsi a le gbaye ke mo ra won ni patipati olodun ne ra won awon sansa ninu kini ninu re si kanda area won na olodun mo sa wa be o amen olodun te ku yo he sa won ye pe a eleyi lo lohun o forire azalimun li nafsihi mubin olodun mo si ti wa be eleyi ni awon eko la fini idul hadhiya la madrasatun awon eko ta fe ko seku lara wa ni ka je ki alaafia ko joba ninu ile laarin adugbo laarin ilu wa ati anu inewo anewo ran sibe anegbe ta ba tun jena leyin odun terin odun ba tan awon le mi na tun eri nkeje ka mo se kini ka mo newo sa won ne ka mo je koko won ogbo lude kikira wa ta kira wa pe ojo odun la wa ayen di ka tun mo continue odi leyin kini leyin odun so eleyi be olon ko sanu eniko kan wa awa be lon a ri pa na sunju opo le fa ya rabbu thabbitna ala al-haqqi wa al-hudah ya rabbu thabbitna ala al-haqqi wa al-hudah
ويا ربنا كبدنا على خير ملتي سابو كو إلانا أدو تاسلو ملتا إبراهيم أنيفا أوان ولو مبا واسبتنا على حق والهدى هو الذي أرسل رسوله بالهدى ودين الحق الله فسي وارن لوري أدودو الإسلام دين الحق القرآن أكو الله مبا وفوا الحق الله مبا وانجبه fese wa ni lori ilana re lori tira re lori ododo si so faraye wal huda atonem mo moja atawon eyan wogbo wa ya rabbuna akbidna ala khairi millati dakun nta furita pa islam le gona to ngo mo gora re o olo mo joba wa o ta ko onemi la wa fe to pa tun ti get ona leyin islam olo mo sade o be fun wa fawon aya wa fawon omo wa fawon ebi wa fawon ara wa gbogbo en to ba wa nbo mi olo ba tawon na so na وَأُمَّا أُصُولًا وَالْفُرُوعَ بِرَحْمَةٍ وَأَهْلًا وَأَصْحَابًا وَكُلُّ قَرَابَةٍ وَأُمَّا أُصُولًا إِغْبُوَا إِغْبُو وَالْفُرُوعَ بِرَحْمَةٍ يوبا نيو سو كوي مبيتي اتاويدي اتي بيتي اتاغبودي او تو كوي اون بابا لا وا تو جي مسلمي ان تورو فا ونه awon aromodo mo wa awon ta ti bisaye ta won ni otun mo bi mo awon ta ti bi ti won be nbara di wa ta mo pe awon ni tun se kini won tun bo wa an sa dua kale wo olohun an deposit ike wo olohun an bere kale fun won olohun ba wa da ike ati igere ba awon to ja won egbo wa ti won je muslimi ti won ti lo awon to ja won atoto wa ti o pada mo de na lawon aromodo mo wa olohun si ke wa si ke awon na wa alahu as'ab wa kullu qarabati awon ta jo ngbe awon alabagbe wa awon ore wa wa as'aban awon ta jo sore tawon na je ni re ba ke na wa kullu qarabati awon ara adugbo wa ara ilu wa na olohun gbogbo wa ni o da kebo وسائر أهل الدين من كل مسلم أقام لك التوحيد من غير ريبة وسائر أهل الدين من كل مسلم بوبو انتو جا مسلمي توتو تيسي مسلمي اوكو تيسي او سيبو ني كورو بيري لوكو مسلمي اولوفو كوكبا وو مسلمي سو دواري كيسا ملانسو بوبو انتو جا مسلمي توتو أقام لك التوحيد àwọn tó jẹ́ pé ohun tó jẹ wọ́n lógún ni pé báwo lẹ̀ ṣe ní pọ́lọ́wọ́n wa tẹ̀ ní pé ní méjì tẹ̀ ní gbé ìwọ rẹ̀ fẹ́lòmíì ta tí wọ́n dẹ́bọkọ̀ mẹ́rù wọn ò sì darí àwọn èèyàn ṣẹ́bọ gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí bẹ́ẹ̀ tí ò sí tàbí ṣùgbọ́n lọ́rọ̀ rẹ̀ tó dúró déédé ọlọ́mùbá káwọn náà wọ́sọ́lì wọ́sọ́lì wọ́sẹ́lìm ọlọ́run ike rẹ̀ igẹ̀ rẹ̀ àlàáfíà wọ ọlọ́run ọba tó máa ṣàlékún ẹ̀fà nẹ́bí wa dá ìmọ̀ dáhìrì ṣẹ̀rì mẹ́dà ní gbére ní gbogbo ọgbà non-stop ní kọ́ mọ́ bá ṣe fà nẹ́bí. Àlàáfíà ìmọ̀ bọ̀ òfin ní ìlàáfíà ìmọ̀. Ẹni tọ́lọ́run ọba gbé dìde sí àwọn ọjọ́ òun ló lóore jù ní gbogbo ẹni tọ́lọ́run gbé dìde ọlọ́run tún rẹ sáwọn ọjọ́ tó lóore jù kúntù ayúrò hùmẹ́tì. Ọlọ́run dákun orí ara ìtẹ̀lá nẹ́bí ọlọ́run fi du ẹnì kọ̀ọ̀kan wa o. Ẹ̀gẹ́ bí àlùkáwà ni wa pé lè ní a fẹ́ sin ojú òpó lẹ̀ àwọn tó ń sì fún wa lẹ́bùn wọn ó kéde bí wọ́n ṣe ní ká pín ẹ̀bùn náà fún àwọn tí ń ṣe ètò ní tẹ̀sán yìí láwọn tó jẹ́ àwọn àáfàá so ọlọ́run kọ́ bá aṣọ àwọn náà lẹ́sàn àwọn náà làwọn ta ni wọ́n gbé ìlàjì nínú ètò ti òní so adébi tí a ti sin ojú òpó lẹ̀ ọlọ́run kò sì dára fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwa tí a gbọ́ nílé náà kọ́lọ́run kó mọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wà ní ládà rẹ̀. Amen. Lẹ́yìn eléyìí a sì ojú òpó kalẹ̀ láti pé àwa tí a bá ní ìbéèrè láti béèrè 0706259-9994 níbi tá a ti ń pè orúkọ wa ìbéèrè wa. Àwọn ohun tá a bùkátà sí ni wọ́n ti sọ yẹn. Salaamu rahmatulahi wa barakatuh. Naam o ko temi na Al-Mujahidun muti o. Naam. Béèrè tí mo fẹ́ béèrè ni pé ǹjẹ́ ní èyí tó tẹ̀síwájú ni pé ṣé lẹ́yìn asfi ni asikaro tí a máa ń ṣe lẹ́yìn gbogbo àwọn sọ̀rọ̀ àtẹ̀yìn ọ̀lẹ́yìn ló parí àbí. Àbí ìwọ lẹ́kejì torí pé nígbàtà ti ní èyí tó tẹ̀síwájú ni ó túmọ̀ pé a ti ní nǹkan méjì lọ́wọ́ àbí ìwọ lẹ́kejì. Èyí tó tẹ̀wọ̀n jù tèmi rí kà tí mo sì gbẹ́sẹ̀ lé òun ni pé ẹ̀yin
asiri ojo oni ti se ojo keta ojo kerin leyin odun ohun ni ojo keta la ninu ojo keta la ohun lo tewon lodo timi ti mo ri ka ti mo si gbara le ati ogoro awon afa gege bi anabi so fun wa ati aya alquran to so pe ki won le mo ran ti olohun aya alquran yen lo fi je pe a gbe ohun soke ju gbo yoku lo pe fi ayami ma'lumat so pe awon ojo ta ti mo awon ojo yen nesi ni o pari si ojo kini ayamu tashrik ayro ayami tashrik. Naam. Hello. Naam. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Oh, come in, Yuusuf. Naam. Where are you? There, I mean, and you live by me, I just say, or do that? Naam. That's the I just say, Naam. Naam, ni no ipe won ni en ti ko ba rowo peran abi baya tori ran won o ti ko yo lesin jo keji o wa fe peran ni jo keji odun jo keta ati jo ke kare tin pin so ni e to dogba no ra won afa ni pe o le se ge se pe o je pe hadith kan gbogi wa lori e sugbon ishtima abi ka so pe ishtihadu awon afa labe pe anabi pe awon jo yen ni ayamul haqli washurbi so ni won fi ni awon to tele awon na abe be lo ko si eni ti o ba ri pa o le perin yen titi la di oni di asko asri so bo se je ni naam antu zakun la khayr ati wa pa ni wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh naam ila ilaso la ti naam lati lati go naam lati go naam to ti aba ori eni to pe a fe kimu leyin re so to a jo pe mo party aki naam so awon baba sa ni titi tawon ni pe mo ta en ta o ti tawon fe ko mo si waju nu so awon salaye so ko wa gbo so won ni de en tin gba de baba ti gba bayi so e o fi mosalaji le fa won naam se mosalaji en se e le fi le leyin alaye abi naam eyan o ji ko kimu te nigbati abati salaye gebe ti so yi tori ko nta nabi so ni pe ya humul qawm akrahum likitabillah en jo mo saaju jo mo si imam fa won yen len to mo qur'ani ka ju laarin won kora ke je ko ki kala san to gbo tun mo re na to gbo yi o si mo awon ahkamu salat tori ko ke je pa disin yen kan en ti o mo ko bliko mo badi a ko tori ko mo qur'ani ka nikan a kan ti suwaju be ko ola won kan mi to mo akrahum likitabillah fahamu re na in bembe ati awon ahkamu alfiqhiyya ani tewa so iko ti e mo fatiha ka asimo pe la salata liman lam yakra bi fatiha al kitab en ti o ba ti fatiha re o ba joko o le kirun ko nirun bakan esi ni pe eni ke o le ri adanwo to en to tu leyan ti o mo qurani ka tori pe o lu si al husur to lo ba bere mi salati gan ati tomanina ifokan bale ti ma tin ka bi kun gun yen labere ni a wa ri a se pe saki si pelu eko atawon to ja won agba won wa ni ro o pa won se mo kita won lo niyan so ohun to kan ni pe ka ma ba da te furuka le wala le laarin muslimi kayera fun won ka wa masalasi ti won tin ke wu be daada ton ke fati awon daada tori pe ajo yin won pe ke se pa ndu ma won pe e ti wa si waju iru eni ne a se loju kokoro tori pe ohun na e fun ra re tohun ni oba ke to si lai opportunity ati mo ke ti oke to olodun ko gbarun re ni o so a lo si masalasi mi ni a ni taku si be ta wa da wa lale so bo se je nu naam labe gba ti a sin reti pe awon eyan won le saudi boutique wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh ibere yin mama were dad lo irawo ibere yin o ke wa ko oro esin oni baje fe ni kon se wa ibere mi lo bayi naam ani eni se ni se apere odun aha eni o wa apere odun ni se se ri ya ye ti mo to pa fun eyin eni ti mo dahun re e ti mo dahun eleni ni pe e ti mo dahun re pe ni o ba pere ni won ni ko fun yan ko si bi aya ton so pe ka tun mo fe ni to pere so assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Oruko mi jaru pada ra lawla se ko tele. Naam. Ibere mi ni pe mi se asiri awon ko ti je pe ton ba peran odun. Naam. Wa wa mu ori e atese o ma wa yan. Naam. Wa le an fe fi se kayo kayo kan. Wa ni iwo lo nje be se be na bi be ko. Naam. Ko erin odun wa. Nigba ta ba ti yo fawon yen tan yi to ba ku nti wa ko si gba ti o le da lodo wa inu asale yoruba ohun ni ojo kewa osun ti muharram to mo pe ni kayo kayo
so nigba yen won wo pe ka won odun ebi nu ka won odun aranu ni pe ta won ba gbawe ni ojo yen so pe awon fi tunu to ba je pe a pelu ade o kan pe ba won le ren won ko si on to buru nbe tun o ba ti attach lada kan mo pe n baba ila bodo je tun o si pe en ti o ba se be se nkankan ngo ba to wu wa eran le are to ba ku nisin o ba pa mo di next year so ko si on ti ko sese kankan nbe lati ri pe o ti fa won cha won ni ori je nbe ko se je nu nigba ti a sin reti awon ipe mi lati le olowo narobo saudi boutique to wa ni olowo narobo shopping complex ni sango won ni ki a mo fun awon oludari eto alfurqan kama fun won ni kini nu pali elerin dodo kile tin po ko re to mo sa ni kama fun won ni nkan yen sa bakan na awon alhaqul mubin won ni ki a fun awon na awon eto assalam won ni ka fun awon na bakan na ka fun awon oludari eto al-hudah na ni be awon assalam awon si tiri ti mo gba loro teni ta wa be bakan na yododo won na bakan na ni eto ti doctor idris won ka fa alaikum salam wa alaikum salam wa rahmatullahi wa barakatuh naam so bo se je niyan na assalamu alaikum wa alaikum assalam wa rahmatullah o ko mi said na awon lo lata ko amodo na mi bere yin ari awon to tun sese nde ton ton wale odun ton de ni eni amodi odun won ala awon tun sese npa eran odun eran odun jo kidile ajo keta le atun lada to ba ke ba n ba wa gbo lo ati sinju re ninu eto to ke ba se join wa ko sun to buru nbe won le pa eyin te pa tin jo odun olorun fun yin lada awon to pa na ka mo condemn won eri wa fun pe won le pa ni jokeji joketa ati jokerin ko se je ni naam alaikum salaam wa rahmatullah naam naam nipa awon lectures yin nigbati ninu awe yen so a ri ni workshop bo a ri mo bayi eh ri mo na ni e para mo ri so nibi ko le je bi no ibere ti e ba fe bere to ni se pelu nta nse lowo ila fe ni workshop e bere bere WhatsApp ni WhatsApp ai ti dan yin lohun nbe ne ka mo tun gbele yen wa bi na na wa alaikum assalam wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh o ko mi ni wa mi tumo ke lati lo abi na mi bere yin bere mi ni wi pe eni ti o perin na to wa ni boya bi awon bo je wa ba fun tabi egbon na to le bere ere lodo re pe ere odun tohun ko ah o le bere ko se n to buru nbe so ngba ti ore na to ti fe jeran yo bere na ni so lisail wal ma'ruf naam naam ari na wa fa wa ton ni to kayo kan ese paso pe ese paso to ojo ke wa ye je odun ke podun ke njo odun ka kayo no islam so paso pe lodo yoruba koda mo ju ne to ma lo fi ne wile se kiri kan a fi n salaye pe akida igbagbo yoruba so ne alaikum salam wa rahmatullah kono kono asan wa fa wa lesin dada wa alaikum salam wa rahmatullah barakatuh yurkindi alati garati naam e bere yi Naam. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Naam. O wele ni pa gege bi ati mo leyan odun yi to ni awon yin ni pe awon fe so do family so ti a so pe yin o ti la ni gba omo ogun ni e bi e fe je kun le bi je benu isu e bi ko. Awon gan ni muslimi ti islam o ye awon ni pe won ni baba abu a si ni pe won lo mo abu so ti awon won tun gbese lare yen. Awon la la dada le to gbe nkan wo islam tori pe ola tin be fun ebi ore tin be nbi sisu ebi po. Anabi lo lo lohun fi ran si wa aya alquran gbe wa.
anebi moju tu ebi de bi kwa won to je kifiri nu won alqurani kilo fun wa anebi si to ba ko gbogbo ti qurani mu wa be la won sahaba are nikan nu won ko wa pe awon fe gbe enikan jo a si ri nu awon mamu wa ka ti e mu ni tosi tosi to le mi le pe ngba anebi yato sabi yato ko won so bi ti imam malik ata awon mo ki wure to yan won lo ton lo sadua fa won ebi kan pe won fi nko leyin odun won ko ebi won jo ko saburu ke dana kese ma duba kese fisi pe nle lagbaja alo se meeting nbe e si jo jeun tori pe opolopo meeting niyan na tele awon te leto si lati jo mo fararora lobirin tori pe family le yo ba se ko yogun ngba ti ya kini ke gbo mo tan ni kini ke no kini to pa awon to le fe ra won ke to mo jo ko po jo mo fi dibodi eleye esele tun da leyin re eso ebi yin po nibi se ri ase la kale tori pe islam lo gbe ba se bi po wa ke so polo to me de niyan awon ni won se won ti o leto so awon ni ba won ko pa ton ba si pe yin omo buruku be won pa awon anabi olodun to saaju pa omo buruku ni won pe ewo lo gbede so awa ni oni suru ko lo mo fi tu awon na ile ninu igbekun ati ewon bidia ti wa wa nbe na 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 alaikum warahmatullahi wabarakatuh wa alaikum salam wa rahmatullahi wabarakatuh ona awere lati ilu rawo na mi bere yin emi lo bayi awa n so fun o ese kini eni won ni sani sani e se le won gangan ise Naam. Olorun ba ni wole para. Naam. Naam. Etu wa ba. Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Oruko mi ni Jibril. Naam. Ejo nipa awe tension. Naam. Yen to ban da we boyo awe kafara tin bo wa jazakumullahu khair sawe wa wonu odun yen ti o so ba we about this naam olon ko ba san wa fa wa lesson dada when to ban san awe kafara boyen to pa yen nisin ti wa wan san awe osun meji gbako ti o se tele ra won abe n to se dihar lawon to je pe itaran won ni awe ojo odun yen koni gbawe yo stop ni awon ojo ta ni bi declare yen tori pe awa inu aridu ti pare oka seria mi seria kan ni to bako ko si fe mu ko fe tun bororo lu seria mi awon afale to dogba ni pe won ni awon ojo tun la boro gba we tun pe le wo fun wa ni yo duro sugbon ti ma tin dojo to tele won bayi yo continue re pare yo wa ni po pe ogba mutawa mutatalliya be na ni so eti awa gbara le ni ya olohun awa sayin ni esan olore gbo yen wa ni now Assalamu alaikum. So ti koda ngba ti yawo ba ti loyun koda ka to niyawo yen le pe ton ba bi mo bayi na mo ton mo ko wa loruko re kale ti yawo ba loyun lati bi a le foruko kale fu yawo wa pe omo ti a ba bi bayi la so ta ba wa ti nbi mo lese kese a le pe omo mi nje bayi a ni pe akoko eje orun a ni pe la mo ko yen to ba wa je pe awon afa wa n to ba je pe a ti mo ko ta so titi to fi ndi pe jo ta fi bi mo yen gangan won ni kale ro dada ko mo je pa so ko ti oni ni itumo ta si wadu wadu ko saburu ka lo lara di ojo keje ta perin o tumo pe eyi yo ti en ba se nbe oweto kodà la won fi ro awon odo ta jo sunna to ba se leyin gba kan tun se mi nigba mi kon ma wo pe on condemn awon ti n fomo lo ko ni ojo keje ti won so di ojo meje gbogbo e la le se olon ko fal barkas gbogbo e la nabi practice bere ayo kan la le gba si bayi na awa ti aba npe wa ka gbianju kuro ni egbe na radio wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh oruko yin bi te tin soro naam naam madam radi saki na oro wo la so epa oro eh o ma de ni edi naam o eni ali pere waju be se gbo yen be se gbo e aso pa le pere o ni sa le somo loruko eni ke tun bere yen gbo sa le fun mo loko si waju ka tun pere so to ba je pe niyan ba so pe sa le peren siwaju ka to so mo lo ko ni erin a le peren to ba je ko so o ko mo re di jo meje
tawon eyan o si ti re to announce fun won akoko ta si pere ti to o wa pere so gba won de so fun won pe o ko mo ni ko si on to buru nbe so to ba je pe oro yen ba wa loju awon mama o pe number wa to je inshallah wa bi kudrati number ti a le pese nigbati a fe ko lori afefe bayi oni 08187996189 Subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.